ẹni tí o bá ti níṣẹ́ mi tó bẹ́ ṣe ń bẹ̀ yẹn ẹrọ akú bá yìí fún ẹjọ́ ẹni jẹ́ bá yẹpẹ ẹni máa padà ṣe yẹ ọ̀dẹ́ ìkọ́ bọ́ sí ìtàlọ́ ìyẹn ní fọ́tò ẹ̀sùn mọ́yìn díẹ̀ ló bá ti níṣẹ́ ń bí tẹ̀ bá ti níṣẹ́ ń bí ẹ̀ máa wọlé jẹ́gẹ́ ní bọ́ sí ìtàlọ́ orúkọ ẹni ìjánu ẹni òṣìṣẹ́ ìdílé tó tẹ́ bá ti dé àyíká wa yìí ó ti di ọmọ kékeré àtijọ́ jẹ́gbẹ́ tàdíjá ọmọ àwa jẹ́gbẹ́ bó ti já sí pé ẹ̀dá òní wà láyé kó má nípìnlẹ̀ ìpìlẹ̀ gbogbo wa náà ni ádámọ̀ àdìyá ńlá wa àwa lábínú kàdíjá ọmọ àwa. Ayé lọ́jà ọ̀run nílé rántí bó ti lólé ayé o rántí gbogbo ohun tó gbélé ayé ṣe rántí bó ti lu àsìkò ẹ rántí bó ti lu ọdún rẹ. Èyí tá a mọ̀ mọ́ náà ni pé o gbà ó sì yẹ ẹjọ́ kan pé ọlọ́run lọ́lọ́run o gbọ́kànlé nǹkan míì lẹ́yìn ọlọ́run
Ọlọ́run má fúnlẹ̀ sàárè mọ́. Ibi tá a fi sí yìí, bó ti kéré tó, tá wá ń lérò pé kéré yìí, táà nú Ọlọ́run bá mú gbé bẹ̀, yóò fẹ̀ bọ́já fúláàtì. Ọlọ́run má ṣàsọ́ di abàtà àlùjọ́ náà kó sọ́ di abàtà gẹ́, kó sọ́ di ilé ńláńlá, tí ó máa rí ohun tó bá ti fẹ́ ń bẹ̀.
gbogbo to ba tin wa latokan re ni jije ni mimu olodun je ko ma ba gbe be bo ye bu wa kere to yi olodun ba se tan lati pa edawi pelu awon ise re to se laye abolodun ko se tan lati fe lu ije olodun le oku lori o tun wa fu ju bayi lo to ku ba tin wonu sare tawon e bi pada leyin e tawon wa pada leyin e atomo ata atebi atafa ko se ni le ba wo be a wa si gbe ni ba sha fi na bi aya robana gbogbo ta wa wi gbogbo adu ata se gbogbo ji re be ta ki pe olohun olohun wa nu re to ma fi gba nkan lowo eru olohun ma sha fa nu e gba lowo olohun mo fi age fadi ja ma da la mo ma fi jine ma wa ala ya wo la ga ba ga ya ro ta na me ba nbe ni aye ipa rin o ka o to fi sile laye ka ba wa so eni ti o si laye mo bo ba tin so eni ti aye ma nba ju na le eni ti o ba ni ya laye won gbogbo ohun ti o fi sile lawon omo je ni gba ti o si ya mo won bi ya ba ti ku di ti eda fo olohun ma fo di aye awon mo ma fi sile awon mo ma na awon la Latori paso be ba nwi be mi elumi to ndaro latanu pa o ma se ohun ba paso kanu ba o loro paso se fe ri bayi oba to da paso to pon ni ko tara Khadija bi jade o ni ohun to be bi se bi Khadija se wa ku yi olohun oku alqurani oku anu olohun oku iyanu olohun oku okiki paso ati gugu awon aburo leyin olohun ma ni oku laye amina bana ba se ba ti se yi ohun na ni la da o lesan ti o gba atokunrin wa atobirin wa ta fi fe tolohun lara paso ta fi se ohun ta se yi olo ma duwa la da o I'm going to go to the hospital.
Il est bon d'ailleurs, vas-y. Thank you.